kodwapura ba mi ani mo fi lai pura mo fi orupura olorun ba ni kon lo to si lati le ma fi awon kon bayi pura ko to si awa ida nku to to si awa ida lati fi pura won ni olorun ba ti ansin mo wa ri pe owo po ninu ise wa kelo mi ma soro ko ma fese tole ko ma ni ile ti ma wo soro ko ma mo fi le pura elomi a mo fi ri pura o le ma je lo ko sare te si bi je tabi ko sare wa bi ti ri ma ko sare fe yin kon gbogbo ile e bo sise ni o de mo ko la re awon ta n pira wa ni musulumi to je pe a ni agboye gbogbo ana la n fori si gbogbo oru awon ko e bo sise bayi olorun ba wa ni wa shamsi wa duhaha olorun ni mo fi orun pura ni asiko to je ko ma to mole ti e wa e ma njade lẹyìn tó lọ́wọ́ bá wá fi òun búra ọlọ́run tó wá sọ síwájú pọ̀lẹ́kọ̀mọ́rí ìsàtàláhà mo tó wá fi mo fi òṣùpá búra tí ó bá tẹ̀lé òun lẹ́yìn tí òun bá ti parí iṣẹ́ ti ẹ̀tọ́ tó ti ká kúrò lójú sọ́mọ̀ ọlọ́run ni mo wá fi òṣùpá búra nígbà tó bá tẹ̀lé òun ọlọ́run bá náà ló tọ́ sí láti fi wọ́n búra torí pé ọlọ́run ọba ló dé àwọn ọlọ́run ọba máa ń pè wọ́n jẹ́ kò jọ sí àwọn ẹ̀dá láti fi nǹkan kí nǹkan búra yàtọ̀ sí ká ní wà láàyè tàlà súnmọ́ bíi láà ọ̀gọ́ ló tọ́ sí wà ní àdé gbọ́dọ̀ búra lórí èké nǹkan tá a gbọ́dọ̀ búra lé lórí ó gbọ́dọ̀ jẹ́ pé nǹkan tó dá wa lójú tí ò bá dá wa lójú a gbọ́dọ̀ máa búra lé lórí otherwise a ti gbọ́ ọlọ́run jẹ́ rí èké nìyẹn. So gbogbo kini yi la gbọdọ wa careful lori ẹ a gbọdọ ma dede bura ti nkan ọba da wa loju a gbọdọ ma sọ pe inshallah bóyá mo fẹ ṣe nkan lọla nísìnyí kò tí ì dá mi lójú pé kini yẹn ma bọ sí bóyá mo ma ṣe mi dọla kini mo gbọdọ sọ inshallah tó bá wọn lọ nkan tó bá dá mi lójú bóyá mo rí ojú ọ̀la nísìnyí ọdí ká ma wo sọ́nà pé òṣùpá mú ayọ mo wá rí òṣùpá mo wá fẹ́ pé àwọn èèyàn pé mo ti rí òṣùpá òṣùpá ti yọ torí pé káyọ̀ tó máa ń lọ wá ń kéré kí n tó lọ pèlè wọ́n lè fi padà wọlé mo lè pa wá kura pé lóòótọ́ ni mo rí máa fọlọ́run ṣe lẹ́rìí nǹkan tẹ́yìn bá máa fi ọlọ́run máa ṣe lẹ́rìí lórí ó gbọ́dọ̀ jẹ́ pé nǹkan tí èèyàn rí àrídájú ẹ̀ wípé lóòótọ́ ni nǹkan náà ń ṣẹlẹ̀ kò ní jẹ́ pé nǹkan tó jẹ́ pé à ń ṣe tàbí ṣùgbọ́n lé lórí nǹkan tá a rí kókó ẹ̀dínú tába ṣe lè àdìpọ̀ ọlọ́run jẹ́ rí èké rọ́ ni mo rò pé ó ń yé wa ọlọ́run ba nìkan ló tọ́ sí láti fi nǹkan kí nǹkan búra any object lọ́lọ́run lè fi búra nínú àwọn nǹkan tí ọlọ́run bá ṣe ní ààyò ìgbà míì ọlọ́run lè ní wà tí ní wọn ṣàìtọ̀ mo fi igi tí ní àti ṣàìtọ̀ ní búra wà túwúrì sí ni mo fi òkè kúra ọlọ́run bá ló tọ́ síbẹ̀ torí pé àwọn ewé yìí àwọn ṣàìtún yìí àti òkè túrì sí nínà yìí ọlọ́run bá ti ṣàwọn lẹ́ṣà ohun nínú àwọn ẹ̀dá tó lọ́run bá ṣàlẹ́ṣà ni òṣùpá nínú àwọn ẹ̀dá tó lọ́run bá ṣàlẹ́ṣà ni nínú sọ́rọ̀ tí wọ́n ń kàkà tó kélé ọlọ́run bá sọ pé wọ́n lẹ́yìn ìṣàn yẹ́kìṣà wàlá àrí ìṣàtẹ́jẹlẹ wàá máa fọ lẹ́kọ̀ọ́sẹ́ kan wà ní ọ̀húnṣà ọlọ́ni mo fi láì ìbúra nígbà tó òru bá dúdú kirikiri. wọ́n lẹ́yìn ìlà ìfiṣẹ́ wọ́n nà àrí ìlà àtẹ̀jẹlẹ wọ́n máa sọ̀rọ̀ kọ́ lẹ́kẹ̀rẹ́ wà ní ọ̀húnṣà. ọlọ́ni mo fi láì ìbúra òru nígbà tó bá dúdú tó gbé gbogbo nǹkan mi tá a lè dá nǹkan mọ̀ mọ́ tí òru bá dé nísìnyí tá a bá tọ́ná ó bá gbé gbogbo wa mi ní pàtàkì jùlọ ibi tí mo dúdú yìí tí bá ti pẹ́rẹ́ máa fi mọ̀ pé èèyàn jókòó. wọn lè rí iná ẹ ṣe ọ̀rọ̀ nígbà tí òru bá gbé gbogbo nǹkan mi tẹ́ ẹ̀ dá nǹkan kan mọ̀ yìí tẹ́ ẹ̀ dá nǹkan kan tí gbogbo ẹ̀ dúdú kirikiri èmi ọlọ́run wọ́n lè wọ ànọ́bì mọ̀hámọ́rọ́ lọ́n kéde rẹ̀ orúkọ ànọ́bì afáwọn onítọ́kọ orin tó fi kí ànọ́bì mọ̀hámọ́ ìmáàmù ìfúnṣẹ́rí
nila Egypt. Only anta lailu sayyidisha, anta naaru isatajara. You are not even going to lie, sayyidisha. I want you to come back with me. Anta naaru isatajara. You want me also to come back with me today. Of the key, I don't be there. That you are going to be a mimo. A far pussy to come to call me the man quite in assembly. To call only Nashid Buddha. Allah, I have to only was Ali, Daima, Abada, Allah, Abi, Bika, Kaili, Holy Kulini. But the back here, Rabbi, only a long Nika Masha, Salad of Four, Rabbi Mohammed Salad. Only Kashi Masha, Salad of Fun of me. Only no, they see us, Salad of Fun of me. Oh, so for long, but away, you want long, but for my day, Masha, Salad of Fun. So, no, I am so glad. Only a key, Rabbi, Anta Shamsu, Anta Lekomaru, Anta Lady Sayakisha, Anta Nari Sayakala. Anta nuru fawqa nuri, anta nuru fawqa nuri, wa kitabi fi samai. Wa kia no bi bai. Oni anta layli sayyidisha. Oni wa no bi ni shamsu, ni wa ni don don. Anta le komoro. Oni wa no bi ni osu, pardon yo to rewa. Wa ni anta layli sayyidisha. Oni wa no bi ni oru ni ba to ba gbe gbo nkan mi ni ba to ba dudu kiri kiri. Anta Marisa Tajala, only one, not in your song. Never tea, a war, somebody that told you about going Mole. Anta Nuru Falconori, you are not in Mole, only going Mole. Wakita Bifisa. At you, where to the bay, who bring on Calvin Mono. Who bring that you're wrong about that? Sit so much here. Nko ton kai ti won to the right part wa Nabi Muhammad sallallahu alaihi wasallam Imam Busiri on lo ki Nabi deri o ma fi gba nkan lodo Olorun Olorun ba wa so pe wa shamsi wa duhaha wa shamsi wa duhaha emi Olorun ba mo fi on pura wa shamsi nipa ti mo le ba ton jade awon afa wa tu lo tu oni ki on je shamsi ona Nabi Muhammad sallallahu alaihi wasallam wa shamsi wa duhaha ani da ba lo I'm not being alone, only fast in the car, not being Shamsu. What Shamsu? Oh, no, I think I'm pushing you up there, not being money. Hunter Shamsu, Hunter the Comoro, Hunter Nuru Falcon, who he wanted to tell him. I'm a seller. If Colina was a beer, not being Homer to my chronic here, not being. Oh, I'm not getting to come. Only Moon was super, never goes by your carry, like your. Only one would you want to be? So I don't find you, little, I didn't wait at what you are to be. Only one is the one to be find you to buy you. I don't be one smile, I don't be one who said, what do I mean, Mamma? You know, I will read the last of it. I'm Tashamusu, I'm Talekomoro, I'm Tamuru Falcon, Wakita, if he's some way. Imam al-Busiri o paralyze ni Allah on sha iso o paralyze o ma nko ni ki awon eyan tele tele na ni bi awon barista ni gba aye e o wa ko rin yi o wa ko modi yi fa Nabi Muhammad ba ko wa ko modi yi o wa ri Nabi Muhammad sallallahu alaihi wasallam loju ala anobi wa wo rukimba pupa. I don't want to go out, or I'm not going to perform here. Oh, actually, I don't know what you want. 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 But my Jesus, you are here. But what do you say to you? I'm not. What do you know? What do you do? What the popular cat can you buy it? You buy it for nothing bad for all the long nothing here. I don't know what you want. So, ah, Baba, I think here. I don't think you. You go to Shebo, but you know, Kida Tawa, I will grab it. I want to tell you, I'm what you are. I want to find you, I want to be a part of the room. Oh, look here, let me die. I'm to Shamsu and Talakomo. Only move you, Gura, Shamsu,
wàṣàmsì wa tó ha ha ọlọ́dún mo fi òkúra ní àsìkò tó bá tàn bò wọ̀n kọ́ mọ́ ní ìsàrà ọlọ́dún wa ní lẹ́yìnlẹ́ wá fi òṣùpá kúra lẹ́yìn ìgbà tó bá tẹ̀lé òun yìí ọ̀nà rẹ̀ ìlà àjàlá ọlọ́dún wa ní mo wá fi ọ̀sán búra mo fi ọ̀sán búra tó bá wá tẹ̀lé òru tó gbé òru mi ìdájọ́lá nígbà tí ọ̀tún bá tọ ìmọ́lẹ̀ tó tọ ẹwà ìjáde ọlọ́run ni mo fi ọ̀tún búra wà lẹ́lẹ́ ìdájọ́ṣá ọlọ́run ni mo wá fi òru búra nígbà tó bá gbé gbogbo wọn mi tí òru gbé ohun mi tó gbé ọ̀sán mi ọlọ́run ni mo wá fi òru náà búra wọ́n sàmà ìwà máa bàná ọlọ́run ni mo wá fi sọ́mọ̀ náà búra bí ẹ sọ́mọ̀ ṣe tẹ́ pẹrẹsẹ tí ó jẹ́ bẹ́ẹ̀ àlópin ẹ̀ ọlọ́run ṣe tẹ́ bí kánọ́pì ọlọ́run sọ pé èmi ọlọ́run ọba mo fi sọ́mọ̀ búra wọ́n sàmà ìwà máa bàná ọlọ́run ni mo fi sọ́mọ̀ búra ọlọ́run ni mo fi sọ́mọ̀ búra àti ẹni tí ó dá sọ́mọ̀ náà wọ́n sàmà ìwà máa bàná ọlọ́run ni mo fi sọ́mọ̀ búra àti ẹni tí ó pé sọ́mọ̀ ẹni tí ó dá sọ́mọ̀ tó dá tí ò fi pílà sí tí sọ́mọ̀ ò lè jábọ́ jáde fòfòfò tí a rí òpin ẹ̀ wàsàmà ìwàmàbàná ọlọ́dún fi ara ẹ̀ búra ọlọ́dún fi ara ẹ̀ àbíta ló dá sọ́mọ̀ ṣé bàbá tèmi ló darí àbáwọn engineer fọlọ́dún ẹ̀ ọlọ́dún fi ara ẹ̀ búra pé mo fi sọ́mọ̀ búra àti àwọn tí ó dá sọ́mọ̀ àti ẹni tí ó dá wọn là ń rúdi wọn máa tọ̀ ha ọlọ́run tó wà ní tẹ̀síwájú ọlọ́run ní mo fi ilẹ̀ búra àtẹni tó tẹ ilẹ̀ náà pẹrẹsẹ ọlọ́run ní èmi ọlọ́run bá fi búra àbí àbáwọ̀ engineer kọ́lọ́ fún ọlọ́mọjọ ni wọ́n bá fọ̀mù ẹ̀ àbí true flory evolution kọ́lọ́ fọ̀mù ilẹ̀ yìí ni tí ò fi wá tẹ̀ tí gbogbo wa wá ṣe oríṣiríṣi nǹkan sínú ẹ̀ àwọn á gbin nǹkan oríṣiríṣi sínú ẹ̀ àti nǹkan tó dá àti nǹkan tí ò dá tába ti ṣe mọ́ inú rẹ̀ lọ́mọ́ tún ìpamọ́ sí. wàá rúbẹ wa máa tọ̀ ha ha. tí ọ̀rọ̀ bá dàrú tí gbogbo ẹ̀ bá ṣe bóje lé ìgbà tí nàìjíríà dàrú tọ́ sí ìgbà tó máa bo ìbọnà bo àbáṣà àti abiola mọ́. wàá rúbẹ wa máa tọ̀ ha ha. ọlọ́run ni mo wá fi ilẹ̀ búra àti ẹni tó tẹ ilẹ̀ náà pẹrẹsẹ. wọ́n á rúbi wà máa tọ́ ha. ẹni tó ṣe ìdálẹ̀ ọlọ́run ni mo fi búra. wọ́n á sí wà máa sáwà àti sáwà náà búra wá dé. ọlọ́run ni mo wá fi nǹkan tá à ń pè ní nọ́ọ̀sì. ọlọ́run ni mo fi búra. wọ́n á sí wà máa sáwà. ọlọ́run ni mo fi nǹkan tá à ń pè ní nọ́ọ̀sì. mo fi búra àti ẹni tó jẹ́ pé ó ń tọ́jú ẹ̀. wọ́n á dọ́sí wọ́n máa sàn wá. ẹ nǹkan kí ni nǹkan tá à ń pè ní nọ́ọ̀sì ibi tá wọ́n ń lọ gbogbo la wá dé ibi tá à ń lọ gbogbo la dé ọlọ́run ní.